bí ọkùnrin réjò bí obìnrin pa ejò ẹ parí ẹ̀. Bí ọkùnrin réjò bí obìnrin pa ejò kí ejò ṣáà ti kú ni. Dandan kọ́ ni ká mọ ẹni tó pa ejò. Tí ejò tí kò bá ti ṣèyàn léṣe, tí kò san ẹnì kankan, tí kò dá rúgúdù sílẹ̀ táfi máa sáré káàkiri, ìbọ̀pẹ́ ládàá. Ọkùnrin ó lọ fọmọ sílé ẹ̀kọ́, ó ti ń sanwó ilé ẹ̀kọ́ bọ̀, ó ti ń san ìyẹn baálé ilé. Ó sì tó àsìkò kan nǹkan sáfẹ́rẹ́ lọ́wọ́ ọkọ tàbí kó jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ kò láǹfààní àti san owó ilé ẹ̀kọ́ mọ́ lójú ọjọ́. Ìyàwó dẹ̀ rí pé owó díẹ̀ wà ní ọwọ́ tèmi tí mo fi lè san owó ilé ẹ̀kọ́ yìí. Ìyàwó sì san. Ìgbà tọ́kọ bá rí aya mi, kí ló dé? Ó bá sì ní sùúrù díẹ̀ kí n fi lọ yanjú owó ilé ẹ̀kọ́ àwọn ọmọ. Baálé mi, ṣé ẹ̀yin ti gbàgbé ni pé kí ọkùnrin kó rí ejò kí obìnrin kó pa, ṣebí kéjò ṣáà ti kú ni. Ẹ sì mọ̀ pé oríṣiríṣi ọ̀nà náà lẹ́bi san owó náà padà. Kì í ṣe pé bóyá mo fún yín lọ́fẹ̀ẹ́ bá náà.